ìgbàanì tó gbé gbólóhùn mi. Aláṣẹ àgbà nípa ìdí Kédárìyà. Agbègbè òkun, alùpùpù ọ̀fà, àgbèrè inú ilé, àgbèrè ojú ogun, àròdẹ́dẹ́ ọ̀la, àárọ̀ ẹ̀bẹ̀bẹ̀ ọ̀rọ̀, aláàfin àjọ ọmọ, asúndẹ̀ẹ̀dẹ̀ bí òjò, ìlú ẹ̀yà ìṣà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó ọba. Tala lè fi wé nínú ọba, tala lè fi wé nínú ọba, ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé, àkàwé rẹ̀ ò sí lọ́rùn tó tó ọba. Àkàwé rẹ̀ kò tó àgbáyé àti lọ́run. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run Ísírẹ́lì a gbé ọ̀gá láàárọ̀ yìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí láti tọ̀ ìwọ Jésù wá. A gbé ọ̀gá fún tí ìwọ Ọlọ́run ń ṣe lórí ayé wa. A gbé ibi tó bá ṣẹ́ rẹ dé. A gbé ibi tó ń bá ṣẹ́ rẹ lọ. Agbófowó agbára tí ó fi wá sílẹ̀, agbófowó àánú tá a rí gbà, fún ọwọ́ ògo ìmọ́lẹ̀ rẹ lórí ayé wa. Ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ tó jí Ọlọ́run fún wa, ìwọ tó jẹ́ bí ìsádi wa. Agbóga fún iṣẹ́ rẹ lórí ayé wa láàárọ̀ yìí. Wọ́n fún wa agbára ìwòsàn ìwọ Jésù. Wọ́n sì gbé fún wa agbára ìjíǹde rẹ. Ẹnìmọ̀ Ísírẹ́lì Olúwa gbọpẹ́. Bàbá ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí. Jésù lọ́wọ́ agbára ńlá. Ìwọ la gbójú wa sókè sí. Lọ́wọ́ agbára ńlá bá wa pàdé bàbá. Járe ọ̀ṣàánú fún ayé wa. Jára àánú gbà. Má jà wí lásán o. Má jà wá lásán. Má jà wí lásán. Má jà wá lásán. Bá a sì tọ̀ wá jára àánú lágbà. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ wa láàárọ̀ yìí. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ wa láàárọ̀ yìí. Olúwa fàánú pàdé ayé wa. Já lọ nínú ìdáláre. Já lọ pẹ̀lú ìdáláre bàbá. Dójú ti ọ̀tá. Fún wa lẹ́nu ọ̀rọ̀ sọ. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run nínú ọkàn rẹ ni wọ́n fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga láàárọ̀ yìí. Fẹ́ kó yìn fún oore ọ̀fẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó fún ọ. Oore ọ̀fẹ́ àtàánú tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Ọpẹ́ ló fẹ́ kó dún níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Ọba tí òjò tí ọ sọnù. Ọba tó kà ọ́ mọ́ wọn. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ dúpẹ́. Jí ọkàn mi
bá ohùn jí múra sí iṣẹ́ òòjọ́ rẹ máa ṣe ìlọ́ra jí kùtù kó san gbèsè rẹ bá ọ̀rọ̀. Ó tún jí sí ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè láàárọ̀ yìí, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbogbo ọjọ́ tó ti ṣòfò bẹ̀rẹ̀ sí rere ṣe lónìí, kíyèsí ìrìn láyé yìí kó sì múra lọ́jọ́ ọ̀la ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwa mà ṣeun. Ọlọ́run mo ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun, Olúwa ṣeun, Olúwa mo yọ̀ ọ́. Ọlọ́run Ísírẹ́lì mo gbé ọ ga, mo fi gbogbo ògo fún ọ. Dúpẹ́ láàárọ̀ yìí bó ṣe wọnú àdúrà mi nígbà alákòókò púpọ̀ tó pọ́mọnìkejì ẹ kíákíá sínú àdúrà. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá tó ṣohun ńlá, kíngbiníkì tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ ò bàbá. Kò ṣe Ọlọ́run alààyè sẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá tó ṣohun ńlá, kíngbiníkì tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Bàbá mi àgbà ńlá, kábíyèsí rẹ ò bàbá. Alábòbó ṣe ní, kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Lórí ọmọ rẹ ni mo wí. Kábíyèsí rẹ ò bàbá. Lórí ayé rẹ ni sá. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá, kíngbiníkì tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Bàbá mi àgbà, kábíyèsí rẹ ò bàbá. Arúgbó ọjọ́ wọn rẹ̀, kábíyèsí rẹ ò bàbá. Asọ̀rọ̀ mọ́yẹ̀, kábíyèsí rẹ ò bàbá. Atóríṣe o, bàbá mímọ́, kábíyèsí rẹ ò bàbá. Ọba tó kọ́ ọmọ ọwọ́ ewu, kábíyèsí rẹ ò bàbá. Ọlọ́run o, kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá, kíngbiníkì tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàìsẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Túbà rẹ̀ sẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí ńlá mi o. Kábíyèsí rẹ ò bàbá. Asọ̀rọ̀ mọ́yẹ̀. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ ò bàbá.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Kábíyèsí rẹ̀ bàbá. Óyá óyá ọba ńlá tó ṣòro ńlá. Bíríbíríkì tó ṣò ayé òwò. Kábíyèsí rẹ̀ bàbá. Lórí ìrìn àjò ayé rẹ̀ ni o. Kábíyèsí rẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Kábíyèsí rẹ̀ bàbá. Bàbá mi. Kábíyèsí rẹ̀ bàbá. Ọlọ́run ńlá, ọba ńlá, tó ṣòro ńlá. Ìgbìmìkì tó ṣò ayé òwò. Kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ ni. Ọba ńlá tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tí ń ṣe ìyanu lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Jésù mo yìn ọ́ fún orí ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí tí ń ṣe ohun ńlá nínú ayé rẹ. Ọba tí ò jẹ́ tiẹ̀ ó gbé. Ọ̀tá fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kó dojú délẹ̀ yányányán, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọba tó sì mú ọ dúró. Ẹ̀mí kúkú ń bẹ, ìrètí ń bẹ. Ẹ̀mí ń bẹ, ìrètí ń bẹ. Torí pé o wà láàyè ó dẹ̀la o. Láàyè o. Aláàyè o. Èmi alààyè ni ó mọ ìyọ́ o. Oníbú ọrẹ. Ọ̀tá fẹ́ kó kú. Ọ̀tá fẹ́ kó sọnù, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Aláàyè. Aláàyè o. Èmi alààyè ni ó máa yọ̀ o. Oníbú ọrẹ. Aláàyè. Aláàyè o. Èmi alààyè ni ó máa yọ̀ o. Oníbú ọrẹ. Ọba tó kà ọmọ ọmọdọ́mọ ní sá. Ọba tó káyé rẹ̀ mọ́ tọkọtọkọ ní sá. Ó pa ọmọ, ó dá ọ sí. Ó ń kó ọ̀rọ̀ lọ́wọ́ ewu gbogbo. Ọlọ́run ni o bàbá. Láyé o bàbá. Èmi alààyè ni ó máa yọ̀ o. Oníbú ọrẹ sá. Láyé kábíyèsí mi o. Láyé o. Ìrètí sì ń bẹ. Èmi alààyè ni ó máa yọ̀ o. Oníbú ọrẹ. Láyé o bàbá. Èmi alààyè ni ó máa yọ̀ o. Oníbú ọrẹ. Óyá óyá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo. Láyé o bàbá. Èmi alààyè ni ó máa yọ̀ o. Oníbú ọrẹ. Kápárí sọ ní ìdọ̀tún. Gbogbo bàǹjẹ́ mi lọ o. Gbogbo níjèmí ní Jésù lùdú. Kápárí sọ ní ìdọ̀tún. Óyá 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 óyá. Kápárí sọ ní ìdọ̀tún. Gbogbo bàǹjẹ́ mi lọ o. Gbogbo níjèmí ní Jésù lùdú. Kápárí sọ ní ìdọ̀tún. Óyá sọ mí dọ̀tún. Kápárí sọ ní ìdọ̀tún. Dúpẹ́. Gbogbo
Káfárì sọ mí dọ̀tun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ látó fún ọ, oore ọ̀fẹ́ ìdásí, oore ọ̀fẹ́ ìkóyọ, ọba tó yọ lọ́wọ́ ewu gbogbo, ọba tí ò fún ọ̀tá rẹ lẹ́nu ọ̀rọ̀ sọ. Wọ́n fẹ́ kó bàjẹ́, wọ́n fẹ́ kó burú jáì, Ọlọ́run ni ò máa gbà fún wọn, Ọlọ́run tí ò fààyè gbà wọ́n. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó wà nípa tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́, Olúwa máa ṣe lórí ayé mi gbogbo, lórí ayé ọmọ mi ni mo gbé ọ̀gá, nínú ilé mi mo yìn ọ́, lórí iṣẹ́ mi mo fi gbogbo ògo fún ọ. Gbogbo àgọ́ àtọ́lá ó mọ̀ yẹ ẹ̀wọ̀ Jésù, gbogbo ìyìn yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò gbàgbé rẹ, kò kú gbàgbé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ò gbàgbé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe Ọlọ́run ìgbàlà mi sẹ́, ó ṣe Ọlọ́run ìwòsàn mi, ó ṣe Ọlọ́run mi. Mo yìn ọ́, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ìwọ ni mo yìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ láàárọ̀ yìí sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká sọ fún Jésù, gbogbo àṣírí èmi gbogbo Olúwa dáríjì, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́ jẹ́ n ráàánú gbà. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Mú ọkàn mi fẹ́ ìwọ Jésù, béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé kí Ọlọ́run kó dárí àṣírí rẹ jì ọ́, ṣé kó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ fún Jésù, Olúwa dáríjì mí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ọkàn mi mọ́, wẹ̀ ọkàn mi mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn àyà mi Olúwa fọ̀ ọ́ nù. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn àyà, ó ti bá pẹ́ ẹ̀ṣẹ̀ mọ́ ní àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́ ohùn mi. Mo sì lérò pé o fẹ́ kọ́ Ọlọ́run gbọ́ láàárọ̀ yìí, o fẹ́ kọ́ Ọlọ́run kó rí ti ẹrù. Sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo tí mo mú ọ bínú, gbogbo tí mo ti ṣàìgbọràn, gbogbo tí mi ti tẹríba fún ọ, gbogbo tí mi ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ, gbogbo tí mo ti ṣèfẹ́ inú ọkàn mi, àìgbọràn, àkà ọkún, àkà ọsí, àtẹ̀lé ọ̀rọ̀ wọ Jésù. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kó dáríjì ọ́. Olúwa dárí àṣírí mi jì mí, àánú kó ṣògo lórí ayé mi. Sọ fún Jésù kó dáríjì ọ́ lọ́wọ́lọ́wọ́. Olúwa dáríjì mi. Orúkọ jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni mi bá mú àmàrà mi láàárọ̀ yìí. Mo wá síbi àgbélébùú, níbi tí ẹ̀jẹ̀ rẹ ti ń ṣàn. Mo tọ̀ ọ́ wá, mo tọ̀ ọ́ wá, mo tọ̀ ọ́ wá, mo tọ̀ ọ́ wá. Orúkọ Jésù dára pé o tọ̀ wá kó ṣàánú fún. Sọ fún Ọlọ́run ṣàánú fún mi. Sọ fún Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa ṣàánú fún mi, èmi tí ò yẹ. Olúwa ṣàánú fún mi. Kó ṣàánú fún ọ ni, kí àánú kó dájú lórí ayé rẹ ni. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù, àánú kó ṣògo, àánú kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́ lónìí, àánú kó gba tiẹ̀ fún ọ. Orúkọ Jésù, màkàlì àbá aṣàtàyàbò. Olúwa ṣàánú fún mi. Olúwa fi àánú lábẹ́ ọ̀rọ̀ mi wò. Wọ́n lọ́n lanu kó gbàdúà. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa fi àánú lábẹ́ ayé mi wò. Olúwa fi àánú lábẹ́ ọ̀rọ̀ mi wò. Olúwa fi àánú lábẹ́ tèmi wò lónìí. Olúwa fi àánú láṣẹ tèmi fún mi, jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ọlọ́run lanu kó gbàdúà. Kò sẹ́ni tó mú Ọlọ́run sí. Tó bá lóhun ò ṣe, kí ló fẹ́ ṣe? Ta ni ọ́? Orúkọ Jésù dára kó ṣàánú fún ọ ni. Olúwa ṣàánú mi ni. Jẹ́ n ráàánú gbà. Má jẹ́ tèmi ó gbé bàbá. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Bàtúmẹ̀wò mọ̀ pé Jésù fún àánú. Ó ní Jésù, ọmọ Dáfídì,
ó ní ṣàánú mi borúkọ Jésù ṣàánú fún mi ó yá ọmọ Ọlọ́run gbàdúrà borúkọ Jésù dáadáa kọ́lọ́run kó ṣàánú fún ọ kí ayé rẹ kó ráàánú lágbà kó orí rẹ kó gbari láàárọ̀ yìí kó orí tiẹ̀ mú níwájú Olúwa kó orí tiẹ̀ gbà kó orí tiẹ̀ ṣe sẹ́ ọmọ Ọlọ́run lanu kó sọ fún Jésù sẹ́ Olúwa ṣàánú mi ni Olúwa ṣàánú ayé mi ni àánú mo tọ̀ wá fún àánú mo bè lọ́wọ́ ìwọ Ọlọ́run ó wojú rẹ fún àánú Ọlọ́run ṣàánú mi Ọlọ́run gbàdúrà kó sọ fún Ọlọ́run kó ṣàánú rẹ ní o béèrè fún àánú kò ń ṣe nípa ipá kì í ṣe nípa agbára ó ní kò ń ṣe ẹni tí ń sáré kò ń ṣe ẹni tí fún ẹni tí ń sáré o àánú Ọlọ́run ní mo mà wẹ̀ gbà mo mà dúà gbà kọ́ àánú kó ṣògo fún ọ ní orúkọ Jésù Olúwa jẹ́ n rí àánú ńlá rẹ gbà Olúwa ọwọ́ àánú kó kan ayé mi ọwọ́ àánú kó wá tèmi rí fún mi Olúwa ṣàánú fún mi kó gbà mí lọ́wọ́ ìyà Olúwa ṣàánú mi kó gbà mí lọ́wọ́ ogun aléníká Olúwa ṣàánú mi kó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ Olúwa ṣàánú mi kó ṣàánú mi sígbà ní kó gbàdúrà kó béèrè fún àánú gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa wá ṣohun ayọ̀ fún mi gbàgbàṣẹ jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára wá ṣohun ayọ̀ fún mi bàbá Ọlọ́run ṣàánú ayé mi o ṣàánú iṣẹ́ mi o bàbá mi mọ́ ṣàánú ọmọ mi Ọlọ́run Ísírẹ́lì jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa o bàbá wá ṣohun ayọ̀ fún mi kábíyèsí ńlá bàbá mi jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára bàbá wá ṣohun ayọ̀ fún mi bàbá oníkọ́lọ́run kó ṣàánú ayé rẹ o Ọlọ́run kó ṣàánú lórí ọmọ rẹ ni mo wí kò mọ ìyàgbé Ọlọ́run kó mú ẹnu ẹ̀gàn kúrò lórí ayé rẹ o ogun kò ṣeé ṣe Ọlọ́run kó mú kúrò ogun kò ṣeé ṣe sá Ọlọ́run kó mú kúrò lórí ayé rẹ ni mo wí o jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára kò ní wá ṣohun ayọ̀ fún mi nínú ọdún yìí bàbá mímọ́ jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa wá ṣohun ayọ̀ fún mi bàbá Ọlọ́run kó ṣàánú ayé rẹ nínú káyé rẹ kó ráàánú gbà orúkọ Jésù bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ ẹni tó dá mi wá ṣohun ayọ̀ fún mi bàbá sá jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa wá ṣohun ayọ̀ fún mi bàbá Ọlọ́run kó múnú rẹ dùn kó domijé rẹ nù sẹ́ óyá kankan bàbá ṣe jẹ́ kánú mi kó ṣe ọ́ sẹ́ Olúwa o wá ṣohun ayọ̀ fún mi bàbá ẹ porúkọ Jésù Olúwa mú ìkorò ayé mi kúrò ohun tí ń bà mí nínú jẹ́ Olúwa sọ dayọ̀ fún mi ọwọ́ Ọlọ́run kó o lè rí ayé rẹ gbà ló fi tọ̀ wá kí tiẹ̀ lè ṣe ló fi kanlẹ̀kùn rẹ̀ láàárọ̀ yìí kó bí wọ́n bá tì ọ́ ló ṣàfihàn Ọlọ́run wá ó yá Olúwa ṣàánú fún mi jẹ́ tèmi ṣe fún mi Olúwa ṣàánú fún mi ẹ bá yanjú ọ̀rọ̀ ayé mi Olúwa ṣàánú fún mi Olúwa gbọ̀rọ̀ mi rò bẹ́ẹ̀ kó porúkọ Jésù kọ́lọ́run kó gbọ̀rọ̀ ẹ rò sẹ́ Olúwa kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́ Olúwa gbọ̀rọ̀ mi rò Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi Olúwa gbọ̀rọ̀ mi rò Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi porúkọ Jésù dáadáa mi tó wà ó dán kí ogun ọ̀run kó ṣàánú fún ọ
ó rẹ kó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Ọjọ́ ń lọ bàbá. Sọ fún Jésù láàárọ̀ yìí. And it is the 3rd month in this year. Oṣù kẹta rèé. Ọdún ti ń lọ nìyẹn. Ó kù 9. Nínú 9 ẹ kó orí tiẹ̀ mú ń bẹ̀. Olúwa ṣàánú fún mi. Jẹ́ rí ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa bẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run ṣàánú fún mi. Ṣí ilẹ̀kùn ire ayé mi. Bẹ̀ kó porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Bá mi ṣí ilẹ̀kùn ire ayé mi. Gbogbo ilẹ̀kùn ire mi tí ayé tì mọ́ mi lọ́wọ́. Ẹnìkan à ń sọ̀rọ̀ láàrin àṣálẹ́ yìí. Ó wá ń sọ lórílẹ̀-èdè ó ń sọ nípa Nàìjíríà. Ó wá ń sọ kò tiẹ̀ ń ṣe ẹnìkan. Ó wá ń sọ nípa ipá òkùnkùn àtagbára ọ̀tá tó wà ńbẹ̀ lótìtọ́. Pé kò ń ṣe pé òótọ́ sì ní ìyàrá bá wò ó. Òun náà ìlú tó ń géyàn lórí tó ń gé gbogbo ẹ lọ. Ṣé èèyàn ti mọ̀ pé nǹkan kan wà ńbẹ̀? Èmi ò rẹ́ tó ń górí rẹ̀ lọ ń bí rí o. Tó bá tiẹ̀ ń ṣe mi mọ̀. Ṣùgbọ́n níbẹ̀ yẹn it's just a common thing. Kí àwọn èèyàn kan gbé àwọn èèyàn lọ́nu igbó kan gbé oríṣiríṣi ìrúbọ. Jí láàárọ̀ kó tó dé wà bá nǹkan lójú ọ̀nà. Ṣe obi tó ti wá nù. Ẹ porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ṣí ilẹ̀kùn orí ayé mi fún mi. Olúwa ràn mí lọ́wọ́. Gbogbo ogun kò ṣeé ṣe. Gbogbo ogun tí ò fẹ́ gbà tó ò fẹ́ fàyè gbà mí. Agbára òkùnkùn tí ò fẹ́ jẹ́ rí tèmi gbà. Bá ń tẹrí ẹ bá a. Kójú má bá a tì mí. Mo ṣáà bá ọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ìdí tó fi wá nìyẹn. Kójú má bá a tì ọ́. Ló ṣáà fi sáré tètè tọ̀ ọ́ wá láàárọ̀ yìí kó fọ̀rọ̀ rẹ lọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa dìde. Ràn mí lọ́wọ́. Gbogbo ogun kò ṣeé ṣe. Gbogbo ogun adènà rí ayé ẹni. Ogun ayíre dànù. Gbogbo ogun tí ò fẹ́ fàyè gbà mí. Ọwọ́kọ́wọ́ tí ò fẹ́ kí n rí bi gbà. Ọwọ́kọ́wọ́ tí ò fẹ́ kí n rí bi lọ. Ohunkóhun tí ò fẹ́ kí n rí tèmi mú láwùjọ àwọn èèyàn láyé. Gbogbo agbára tó ní kí n wà lójú kan. Gbogbo agbára tó ní kí n wà bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Bá ń ṣe ogun ayé mi láàárọ̀ yìí. Bá ń ṣe ogun iṣẹ́ mi láàárọ̀ yìí. Bá ń ṣe ogun ayé ọmọ mi láàárọ̀ yìí. Ó yá bẹ̀ kó porúkọ Jésù. K'Olúwa kó ṣe ogun ayé rẹ láàárọ̀ yìí. Ogun tí ò fẹ́ fàyè gbọ́. Gbogbo ogun ìdílé. Gbogbo ogun ènìyàn. Gbogbo ogun ọ̀rẹ́. Ní orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ fàyè gbà mí. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ò fẹ́ gbà mí láyè. Ẹ porúkọ Jésù. Gbogbo abámidúró ayé mi. Gbogbo agbára tó ń yíre dànù. Olúwa bá ń ṣẹ́gun láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. K'Olúwa kó ṣẹ́gun fún ọ láàárọ̀ yìí. Porúkọ Jésù dáadáa. K'Olúwa kó ṣẹ́gun fún ọ láàárọ̀ yìí. Olúwa ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Olúwa ṣẹ́gun lórí ayé mi láàárọ̀ yìí. Gbogbo ogun tí ń dó tì mí. Ogun tí ò fẹ́ gbà fún mi. Ogun tí ò fẹ́ múre lórí ayé mi lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù ń bolẹ̀ wa. Ó yá ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Ọjọ́ lọ. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà ayé rẹ. Gbogbo ipá tí ò fẹ́ fàyè gbọ́. Gbogbo ipá tí ò fẹ́ fàyè gbà ayé ọmọ rẹ. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́ láàárọ̀ yìí. Olúwa ṣẹ́ láàárọ̀ yìí. Olúwa ṣẹ́ láàárọ̀ yìí. Olúwa ṣẹ́ láàárọ̀ yìí. Ogun adúró ti ayé ẹni. Ogun ajírégbé abarijẹ́. Ogun asọ̀rídànù. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Olúwa bá ń ṣẹ́gun ayé mi láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà dáadáa ni. Olúwa ṣẹ́gun ayé mi láàárọ̀ yìí. Ogun tí ò fẹ́ fàyè gbà mí. Ogun ajírégbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. I always said to us, there's nothing natural in life. There's nothing natural. Bí nǹkan kan kàdédé ń ṣẹlẹ̀. There's always something behind everything in life. Kò sí nǹkan tó dédé ṣẹlẹ̀. There's always something behind everything, whether through you or from others or satanic. Pé yẹn kan wà lásán bẹ́ẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ pé amúkọ̀ wà lálọ́ ẹnu. There's always something behind it, everything in life. Ìyẹn kò mọ́ fi gbogbo ara sùn. Kò gbé gbogbo ìhámọ́ lọ́rùn wọ̀. Ẹ porúkọ Jésù.
ọjọ́ ń lọ bàbá Olúwa gbà mí lọ́wọ́ ogun ayé mi kò sẹ́ni tí ò ní àbẹ́ tó wá ń tan ara rẹ̀ Olúwa gbà mí lọ́wọ́ ogun ayé mi deliver me from all my battle Olúwa gbà mí lọ́wọ́ ogun ayé mi Olúwa gbà mí lọ́wọ́ ìjàkadì ayé mi ogun tí ń lé ayé mi ká ogun tó ní kí n máa sáré ká máa láti lọ́kọ láyé ogun tó ní kó máa sáré ká láti níṣẹ́ ogun tó ní kó máa sáré ká láti ní ìwé ìgbélùú ogun tó ní kó máa sáré ká kọ́kàn rẹ tó balẹ̀ ẹ po orúkọ Jésù dáadáa Olúwa gbà mí Olúwa gbà mí Olúwa gbà mí àwọn Ọlọ́run lanu kó gbàdúrà ní orúkọ Jésù Olúwa gbà mí ogun ẹtì inú ayé mi Olúwa gbà mí lọ́wọ́ ogun àmúbọ̀ mi Olúwa gbà mí àní kó gbàdúrà ogun yóò gbúdọ̀ bá ọ jí mọ́ o ogun yóò gbúdọ̀ bá ọ gbé mọ́ o ó yá po orúkọ Jésù dáadáa bẹ́ẹ̀ tó ṣẹ̀dá rẹ láàárọ̀ yìí bẹ́ẹ̀ tó dá ọ láàárọ̀ Olúwa gbà mí lọ́wọ́ ogun adúró ti ayé ẹni ogun tí ò fẹ́ fàyè gbà mí gbogbo ipá tí ò fẹ́ fàyè gbà mí gbogbo agbára dínì lọ́wọ́ gbogbo agbára dínì ẹni gbogbo tó mú nǹkan le koko gbogbo tí ò fẹ́ kí nǹkan rọrùn ẹ po orúkọ Jésù Olúwa gbà mí kàlíàbà ó ṣàtàyàbà lìkàlíàbò kàfíró sálíà kàlíàbà ó ń tẹ̀ka falódáyà po orúkọ Jésù dáadáa Olúwa gbà mí lọ́wọ́ ìjàkadì Olúwa gbà mí lọ́wọ́ ogun ènìyàn Olúwa gbà mí lọ́wọ́ àṣetì Olúwa gbà mí lọ́wọ́ àrọ́mọbí Olúwa gbà mí lọ́wọ́ àìrọ́kọ Olúwa gbà mí lọ́wọ́ àríwé ìgbélú Olúwa gbà mí lọ́wọ́ àìrò ohun rere mú ẹ po orúkọ Jésù ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà kó Olúwa kó gbọ́ ọ ní àní po orúkọ Jésù dáadáa ẹni tó ṣẹ̀dá mi láàárọ̀ yìí ó dán kó gbà mí tọmọtọmọ ni kó gbà mí tilétilé kó gbà mí tẹbítara kó gbà mí po orúkọ Jésù mo sátọ̀ wá Olúwa gbà mí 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 po orúkọ Jésù Kristi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa po orúkọ Olúwa má wò mìíràn ẹ̀yin ogun ọ̀run o ẹ dá sọ̀rọ̀ mi sẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ bá mi ṣe tèmi sẹ́ má jẹ́ káyé bèrè pé Jésù mi dàsẹ́ tí kò fi ràn mí lọ́wọ́ bàbá má jẹ́ kábí bèrè pé Jésù mi dàsẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi mo wo ìtàn Jósẹ́fù gbàtí Ọlọ́run dìde ó mú Fáráò lálàá tí ò sí ẹni tó lè interpret ẹ̀ Ọlọ́run dìde ó mú ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ó dá pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nítorí ayé rẹ ni kó lè rí tiẹ̀ mú ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ bóyá yóò wo gímọ̀ ọ̀tá rẹ lórí òun ló mọ̀ tí ó ṣe
bóyá ó lànà fún ọ ní ìṣẹ̀lẹ̀ tá a ti ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ kí n lè rí tèmi ṣe. Ẹ porúkọ Jésù wọ́n tó ṣẹ̀dá mi láàárọ̀ yìí ó yá yóò ṣẹlẹ̀ sẹ́. Ó yá dìde nítorí ọ̀rọ̀ mi ni mi ò lè dá gbé, mi ò lè dá rú, ó sú mi o. Porúkọ Jésù bí tí mo bá dé yìí, Olúwa tó bá sú ọ sọ pé ó sú ọ, sọ fún mi ó mọ̀ tó máa sọ fún pé ó sú ọ, Ọlọ́run ó sú mi o. Ó yá tó bá rẹ̀ ọ́ sọ ó rẹ̀ mí bàbá, ràn mí lọ́wọ́ kó o gbèjà mi. Ó yá ò gbọ́dọ̀ fara rẹ pamọ́ fún. Ó yá tí ìgbàgbọ́ rẹ bá ń ṣékì sọ fún pé ó ń ṣékì o bàbá. Ó yá dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ ni. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ó yá gbà mí lọ́wọ́ ìjà tí ń bá ayé ń bá mi jà. Gbà mí lọ́wọ́ ogun ọ̀tá, gbà mí lọ́wọ́ ogun òde ní ẹni, ogun tí ò fẹ́ kí n rí tèmi mú, ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà lọ́wọ́ agbára dín lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ agbára jírégbé abarejẹ́, lọ́wọ́ agbára sọ̀rẹ́ dànù, lọ́wọ́ ohun kò ṣeé ṣe, lọ́wọ́ ohun adánidúró. Ó yá porúkọ Jésù ti jí láàárọ̀ yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá èèyàn kan porúkọ Jésù. Olúwa má jẹ́ fi àgbáyé, Olúwa má jẹ́ fi àgbáyé, má jẹ́ fi korò lò gbà. Olúwa má jẹ́ fi àgbé ayé mi, má jẹ́ fi korò lò gbà. Má jẹ́ fi àgbáyé, má jẹ́ fi àgbáyé, má jẹ́ fẹkún sí gbogbo láàárọ̀ ni. Ojú rántí Ọlọ́run ló tún wá dé báyìí. Ó wá jẹ́ pé mi nìkan ni. Òótọ́ sì ni kò sẹ́ni tí ò ń débì kan tí ò ń bú ẹkún. Bàbá rò títí. Báwo ló ń ṣe fẹ́ ṣe báyìí? Báwo ló ń fẹ́ bá dé? Òun ti gbàdúrà. Ìgbà wo ni ó dé? Bí ẹni pé ìrètí pípẹ́ ó máa ń mú ọkàn, kò ń ṣàárẹ̀ nìkan, aṣàkó pẹ̀lú. Ó máa ń mú ọkàn ṣàárẹ̀. Ó máa ń mú ọkàn kọjá àárẹ̀ ṣàkó pẹ̀lú ẹ̀. Ìgbà tí èèyàn bá gbàdúrà, ó ti gbàwẹ̀, ó ti só síìdì, ó ti ń só, ẹlòmí wọ́n ti gbá ń gbò. Ìyanu ò sí ìdí. Yóò mú ọkàn ṣàkó. Ṣùgbọ́n tí Ọlọ́run bá wo ti ọ̀rọ̀ rẹ lónìí tó dá sí, ọba tó wo tọ̀rọ̀ arákùnrin yẹn 38 years tó fi wà ń bẹ̀. Jésù ló wò ó, ní Jésù sì ṣàánú rẹ̀, ó sì wò gbà 38 years ó wà ń bí. Ṣó o fẹ́ lọ? Ìyẹn ó tún sọ kátàkátà. Ó ní àní ṣó o fẹ́ kú òǹbí tó wà yìí? Story pọ̀, mi rẹ́ ní bọ́dì. Ìyẹn ní kan tí mo sọ, ṣó o fẹ́ bọ́? Ó ní dìde gbé àkéte rẹ̀, ó sì gbé àkéte rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa ó tó gẹ́ o, ó rẹ̀ mí o, ó sú mi o. Ibi tí mo bá dé yìí o, ọwọ́ rẹ ló kù. Ní kánkán bá yanjú ọ̀rọ̀ ayé mi. Ní wéréwéré bá ń dá sí ọ̀rọ̀ mi. Ó yá. Ibi tí ẹ̀tọ́ mi wà, Olúwa gbà wá. Ohun tí ayé gbà pamọ́ fún mi, Olúwa wo aláwàrí. Ohun tí ayé jókòó lé, Olúwa lé wọn. Ohun tí ayé gbé jìnnà, Olúwa bá mú wá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ọdún yìí tó ń lọ nìyẹn, ó kóṣù 9. Ó dá kí Ọlọ́run kó rántí ẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ rántí mi sí rere. Ẹ rántí ọ̀nà mi sí rere. Ẹ lànà àbáyọ kò mẹ́. Ó yá. Ẹ lànà àbáyọ kò mẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ lànà ìyanu mi. Ẹ ṣílẹ̀kùn rere mi ní ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa bá mi ṣe kó yọrí o. Ayé wọn béèrè pé Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o. Ẹbí máa béèrè pé Ọlọ́run mi dá. Ó yá lórí ayé rẹ o. Bá mi ṣe o. Kó yọrí o. Ẹbí máa béèrè pé Ọlọ́run mi dá. Bá mi ṣe
káyé máa béèrè Ọlọ́run sì dá àmì ṣe ó yọrí. Ayé máa béèrè Ọlọ́run sì dá àmì ṣe ó yọrí o. Ayé máa béèrè Ọlọ́run sì dá. Óyá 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 o bá mi ṣe ṣe o ó yọrí o. Ayé máa béèrè Ọlọ́run sì dá bá mi ṣe ó yọrí o. Ẹbí máa béèrè Ọlọ́run sì dá. Ẹ porúkọ Jésù. Olúwa má jẹ́ ojú ó tì mí. Olúwa má jẹ́ ojú ó tì mí. Ọlọ́run sì mọ̀ ó mọ̀ ẹ́ ṣe. Ó sọ fún Ezekiah pé ojú ò ní tì ọ́. Nebukadnesari tó lóun ń bọ̀ mo láti wá kó ọ lẹ́rú ó ní kò lè wọlé. Ó ní kò lè wọlé. Ọba Syria tó lóun ń bọ̀ pé òun bọ̀ wá kó lẹ́rú. Má jẹ́ kí Nebukadnesari kọ́. Ọba Syria tó lóun ń bọ̀ wá kó lẹ́rú pé òun ń bọ̀ o. Pé òun ń bọ̀ o. Senakérùbù sọ fún pé òun ń bọ̀ wá kó lẹ́rú. Ó ní Ọlọ́run ní pé fọkàn rẹ̀ balẹ̀. Ó ní ọfà kankan kì yóò ta. Ọlọ́run sì dó ti ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Mo gbé ojú mi sókè sí ọ. Mo wojú rẹ fún àánú sẹ́. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí. Olúwa yanjú rẹ̀. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí. Porúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa yanjú rẹ̀. Ó mà ní nǹkan tó bá wà. Ó mà ní nǹkan tó bá wà. Ó mà ní nǹkan tó bá wà. Olúwa yanjú rẹ̀. Ọ̀rọ̀ ìwé ìgbélú mi yìí. Olúwa yanjú rẹ̀ fún mi. Ai Masaida alikari power still katalia. Porúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ ayé mi bàbá. Ẹ porúkọ Jésù dáadáa. Òun sùn ni. Ó yá ó yá ó yá ó yá ó yá. Dìde kó gbàdúrà. Rí gàbàgàbàgàbà. Lè sọ́ndé ní boko paliabo. Ó yá ó yá ó yá ó yá ó yá. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi ni. Bàbá bá yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ni. Ó yá ó yá ó yá. Ìwọ ni mo fọ̀rọ̀ mi lọ. Ta ni mo tún fẹ́ bá sọ? Ta ni mo tún fẹ́ wí fún? Ta tí ò bá ṣe ta ló tún fẹ́ ṣe? Ó yá ó yá ohun àwọn tó gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run. Olójú kì yóò tì wọ́n. Ẹ porúkọ Jésù bí tó wà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Hallelujah. Ṣùgbọ́n fún àwọn tí ò tí ì wá, o lè fún wọn láǹfààní láti pè wọ́n tàbí kó share. Hallelujah. O lè fún wọn láǹfààní kó share. Àní porúkọ Jésù. Ẹ porúkọ Jésù dáadáa. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. Ohun tá a fi ṣiṣẹ́ ibi lórí ayé mi yóò bàjẹ́. Ẹnìkan fẹ́ kó gbàdúrà dáadáa. Ohun tí ayé lò láti lè pè tó fi pèlò ìṣubú ayé mi. Ohun tán lò láti pèlò rẹ̀. Bóyá wọ́n kàn mọ́gi ni. Bóyá wọ́n ní kó máa fà bí ìgbín ni. Ẹnìkan mò ń bá bí yẹn o. Wọ́n ní kó máa fà. Kó máa débẹ̀ láyé. Pé kó máa pẹ́ mọ́ ọ lọ́wọ́. Ohun tí wọ́n kàn mọ́gi ni. Wọ́n jù sómi ni. Wọ́n jó nǹkan papọ̀ ni. Ohunkóhun tí ayé fi ṣiṣẹ́ ìdáwọ́dúró yìí. Ohun tí ayé ti fi ṣiṣẹ́ àìbímọ mi yìí. Ohun tí ayé fi ṣiṣẹ́ àìlọ́kọ mi yìí. Ohun tí ayé fi ṣiṣẹ́ àríwó ìgbélú mi gbà. Ohun tí ayé fi ṣiṣẹ́ pé kí n máa dáwọ́lé kó máa bọ́lẹ̀. Ohun tí ayé fi ṣiṣẹ́ rẹ̀. Ohunkóhun ni. Ètekéte ni. Iṣẹ́kíṣẹ́ ni. Ohun tí ayé fi ṣiṣẹ́ yìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wà láàárọ̀ yìí. Ìwọ tó ṣẹ̀dá mi Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ohun tàbí iṣẹ́ ìdènà lórí ayé mi. Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà
porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́ Olúwa bàjẹ́ ọ̀run bàjẹ́ lónìí o likali abaka falia lo seri bokotali kotali porúkọ Jésù ohun tá fi ṣiṣẹ́ ìdíwọ́ ohun tá fi ṣiṣẹ́ ìdènà ní orúkọ Jésù ohun tá fi ṣiṣẹ́ àrọ́mọbí àìrọ́kọ àláṣeyọrí lórí ayé mi ohun tá fi ṣiṣẹ́ yìí ẹ porúkọ Jésù kí ọ̀run kó bàjẹ́ orúkọ Jésù yóò bàjẹ́ láàárọ̀ yìí ohun tá fi ṣe rẹ̀ tá fi ṣe lórí ayé rẹ̀ ohun tí ọ̀tá fi ṣiṣẹ́ lórí ayé ọmọ rẹ̀ ni ó yá porúkọ Jésù mi tó wà sẹ́ Olúwa bàjẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù ohun tá fi ṣe ìṣubú ohun tá fi ṣe ìdènà ohun tá fi ṣe àìsàn ní orúkọ Jésù ohun tá fi ṣe àṣetì ohun tá fi ṣe àrọ́kọ àráyà àìrọ́mọbí àìróhunremú ẹ porúkọ Jésù níbo ló wà sẹ́ ó yá ní orúkọ Jésù láàárọ̀ yìí ohun tí ọ̀tá fi ṣẹ́ yẹn lórí ayé rẹ èyí tó fi rọ́kọ èyí tó fi rí lé èyí tó fi rí fọkànbalẹ̀ èyí tó fi rohun rere mú ní orúkọ Jésù ohun tá fi ṣe àìsàn ó yá nú àgọ́ ara ritaliaba ṣàtọ́ni kẹtìlẹ̀bò rìkàjáyàwó ó yá lórúkọ Jésù ó yá kó bàjẹ́ ó yá bàjẹ́ ẹ tó pọ̀ ní pàtẹ agbára ní orúkọ Jésù iṣẹ́ yẹn kó bàjẹ́ iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́ iṣẹ́ àṣetì yẹn kó bàjẹ́ iṣẹ́ àbúbọ̀ yẹn kó bàjẹ́ ó yá lórí ayé rẹ ni mo ní kó bàjẹ́ lórí ọmọ rẹ ni mo ní kó bàjẹ́ iṣẹ́ kó àtọ́jọ́ yẹn ó yá kó bàjẹ́ ní orúkọ Jésù ọlọ́run ńlá ni kó gbàdúrà kó lùwà kó bàjẹ́ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing yẹn bẹ́ẹ̀ kó ṣàmì dáadáa bẹ́ẹ̀ kó I want you to type where you are hearing me if you are still hearing me say amen. ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing yẹn ṣàmì dáadáa ẹ̀ ń rí àmì hallelujah. àní pé orúkọ Jésù láàárọ̀ ìṣẹ́ mo ní mi ì sọ dọ́ọ̀ṣì Yorùbá mò ń sọ lẹ́nu wọ́n tó sì jẹ́ Yorùbá mo ní o mọ bí tó ti jáde mo ní o mọ bí tó ti jáde àfi tó bá ń tan ara rẹ nìkan ló kù tó bá ń tan ara àbí wọ́n bá ń tàn ọ́ ìkànnì méjèèjì bẹ́ẹ̀ òun tan ara ẹ àbí wọ́n ń tàn ọ́ Yorùbá ni ọ́ o sì mọ orílẹ̀-èdè rẹ o mọ bí tó ti jáde o mọ ilé tó ti jáde ọ̀pọ̀lọpọ̀ ilé mi wọ́n fẹ́ kàn ṣe rere ọ̀pọ̀lọpọ̀ àti kékeré ni ẹnìkan ibi tó wẹ̀lì ẹ̀ táyé mú lọ kó lùwà kó dá padà ohun tó fi nura táyé mú lọ mọ́ ọ lọ́wọ́ lórúkọ Jésù kó lùwà kó dá padà ẹnìkan mò ń bá wí yẹn ohun tí o fi nura tí ayé mú mọ́ ọ lọ́wọ́ kó lùwà kó dá padà àní porúkọ Jésù mi tó wà sẹ́ gbogbo tá a fi ṣiṣẹ́ ìdènà iṣẹ́ àìrọ́mọbí pé kí ọkọ kú mọ́ ọ lórí mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo tá a fi ṣiṣẹ́ yìí pé kí ọkọ kú mọ́ ọ lórí gbogbo iṣẹ́ yìí Olúwa bàjẹ́ gbogbo iṣẹ́ tá a fi iṣẹ́ ọ̀tá lórí ayé rẹ pé kí ayé rẹ máa fà káwọn èèyàn máa kọjá rẹ àwọn tó tó ọ Olúwa bà iṣẹ́ yìí jẹ́ Olúwa yí dànù ẹni tó pọ̀ ní pàtẹ agbára Olúwa yí dànù gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé àwọn ọmọ mi gbogbo iṣẹ́kíṣẹ́ ní ìrìn àjò mi gbogbo iṣẹ́kíṣẹ́ ní ilé mi gbogbo orúkọ Jésù Olúwa bàjẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ sọ́dòfo ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù ẹ pọ orúkọ Jésù lìkálì àbàkáfàlíà ó yá ń bolówà orúkọ Jésù dáadáa Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ bà iṣẹ́ òkùnkùn jẹ́ gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi sẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ bàjẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù ó yá orúkọ Jésù dáadáa Olúwa bàjẹ́ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo ní èèyàn burú jáì arábìnrin kan tonight I will just stumble to one thing mo kàn wọ ọkàn yẹn bí ọkàn yẹn ṣe burú arábìnrin kan ó dúró síwájú elevator arákùnrin kan dúró sẹ́yìn ẹ̀ ó bà mí lẹ́rù díẹ̀ ohun tó o ti rí nìyẹn o kò ń ṣe mọ òkùnkùn ojúkorojú leléyìí nǹkan tó kí ló fẹ́ ṣe lọ́dọ̀ ó kàn fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ni ó fẹ́ jà lólè ẹ̀kan náà ó gbé ìgbájú fún arábìnrin yẹn nà tọ̀tọ̀ mọ́lẹ̀ ó nà
ọkàn yẹn burú o ènìyàn burú jáì kí ló lè tó bẹ́ẹ̀ o fẹ́ gba nǹkan ohun tí ò ń ṣe tiẹ̀ o fẹ́ gba nǹkan tí ò ń ṣe tiẹ̀ o fẹ́ gbà lọ́mọ ẹnìkejì ẹ̀ ó gbé ìgbájú fún arábìnrin sì lulẹ̀ lójú ẹsẹ̀ gbò pé kó lulẹ̀ kó tẹ̀ tún gbé ohun tó fẹ́ mú ló mú o mélòó ohun tí ò fojú rí ẹni tí ń lé ọ ń kákọ́ àníṣe ẹfílẹ̀ mi ń jẹ́ ó lọ́kọ̀ àpò ọmọ ni ẹfílẹ̀ mi jó ní ẹlòmíràn gan bóyá ẹni tó tún bọ́ gbàdúrà ni ẹ bá ń gbàdúrà fún ẹ jẹ́ ń gbàdúrà kó lẹ́mu ó sì jẹ́ ní wógi mọ́ àwọn tó tún ń ṣáájò náà ní ti ń finá kókó mọ́ bí tí ọkàn yẹn burú jáì sínú ènìyàn nìyẹn yẹn tí ò kọ̀ kí nǹkan ṣẹlẹ̀ ó mọ̀ tí ń jìyà láti jọ yìí ó mọ̀ tí ń wá kéyìn kó bá ń jìyà nǹkan èwo ló kàn wá ẹlòmíì ó mọ̀ pé tóun bá fi nǹkan ṣe ẹnìyẹn á kò kíá ẹlòmíì tí ń pọ ọmọ nìkejì ẹ̀ tó ń lọ ọmọ dónàsì tí ń jẹun ayé téèyàn wà nù ó ẹni tó pọ ọmọ nìkejì ẹ̀ tó sì wọgbẹ́ ẹ̀ fún mi tó sì ń béèrè bọ́gà èwo ló kàn ẹni tí lọ àmọ́rí ò bá kú ẹni tó lọ ló lọ gbogbo ogun tó dé tì ọ́ ogun tó lòun ò ní gbà fún ọ ogun tó ní sẹ́ àní kó o fò kó o ní ṣòó o bá pẹ́ẹ́nú ẹ̀ kò sí nǹkan tó kàn wọ́n ní orúkọ Jésù torí pé o di òkú Ọlọ́run mú láàárọ̀ yìí torí pé o wẹ́n tó ṣẹ̀dá ẹ̀ torí pé o rántí Síónì rí kàtàlì ẹ̀bà ó fàtáyà níwájú Olúwa ibi tí ìrètí ń ṣàn ní orúkọ Jésù ogun tó lé ọwọ́ síwájú Olúwa ogun náà kó wọlé pàràpàtà gbogbo ìjàkadì ayé táyé fi ń jà ọ́ masaida rí kàtàlì ẹ̀bà kàfáyà ohun ajayé ẹni lógun ohun adúró tẹni aṣẹ ayé ẹni pa abatẹyẹ ẹni jẹ adojú ayé ẹni délẹ̀ ní orúkọ Jésù gbogbo ọwọ́ ajanilógun ọwọ́ ajayé ẹni níyà ọwọ́ àfìyàjẹni ọwọ́ apọnilójú ètí ń dààmú ayé rẹ ọwọ́ tí wò ní gbà torí pé owó ojú Olúwa tó ṣẹ̀dá rẹ láàárọ̀ yìí gbogbo ogun náà kó wọlẹ̀ ẹ pọ orúkọ Jésù Olúwa finá sí ogun ayé mi lábẹ́ bó ti kulẹ̀ kó rí iná kó dáhùn gbogbo ohun tá a ṣe tá a fi di ayé mi lọ́wọ́ ohun tí ọ̀tá ṣe tá a fi ń dènà mi ohun tí ọ̀tá ṣe èyí tí ò fẹ́ káwọn ọmọ mi kó gbórí òkè ohun tí ọ̀tá ṣe ohun tá a fi pẹ́lẹ̀ ogun ohun tí ayé ń lò papọ̀ ohun tí ayé dà papọ̀ ohun tí ayé mú sínú ayé rẹ èyí tó mú ìdààmú wá lónìí Olúwa bàjẹ́ Olúwa sọ́dọ̀fọ́ Olúwa yí dànù Olúwa bàjẹ́ Olúwa sọ́dọ̀fọ́ gbogbo agbára tó fẹ́ sọ ọ́ dẹrú ènìyàn masaida tó lóun fẹ́ wọ̀ láṣọ ẹrú ayé abagaba mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyẹn rìkàtàlíà gbogbo aṣọ ẹrú lọ́rùn rẹ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù gbogbo kòǹṣòkòrò pẹ́ńpẹ́ ìkà ènìyàn lọ́rùn rẹ ó yá Ọlọ́run yí dànù ó yá bàṣẹ òkùnkùn jẹ́ ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà orúkọ Jésù mo ní láàárọ̀ yìí ni iṣẹ́ òkùnkùn bàjẹ́ lìkáyà bàbàbàbà rosali bakofalia ripeto likelebo kapayaba rototo likelebo kapa gbogbo iṣẹ́ òkùnkùn nú ayé mi o Olúwa bàjẹ́ gbogbo tí ọ̀tá ṣe lówùrọ̀ ọjọ́ ayé rẹ nígbà tó bí ọ ìgbà tó wọlé ọkọ ìgbà tó dórílẹ̀-èdè ìgbà tó rìnrìn àjò gbogbo iṣẹ́ òkùnkùn èyí tí ò fẹ́ fàyè gbà mẹ́ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa Bálámù àti Bálákì àwọn méjì wọ́n bẹ̀rẹ̀ àwọn lọ́wọ́ ẹ̀ fún ibi àwọn ọmọ Ísírẹ́lì tó wá bá mi ṣépè fún wọn so àtẹnìkan ní ibi tí wà láyé ó ní bá ń wá nǹkan fún wọn bá ń jùlẹ̀ fún wọn wọ́n máa gbé kiri Olúwa sọ pé má lọ àní má lọ Bálámù ohun tí ẹ ń ṣe wòlíì Ọlọ́run náà bẹ́ẹ̀ yẹn náà kò ń ṣe wòlíì Ọlọ́run bẹ́ẹ̀ náà ṣùgbọ́n ó fara rẹ̀ jì fún ọ̀tá porúkọ gbogbo èèyàn tó fara rẹ̀ jì fún mi tó fara rẹ̀ jì fún ayé mi ẹni tó gbára rẹ̀ láyè ẹ filẹ̀ èmi á dúró tì ṣiṣẹ́ yẹn ni èmi á bá tiẹ̀ jẹ́ ẹ filẹ̀ èmi máa dúró tì ẹ filẹ̀ ẹ má wọ̀rọ̀ ẹ fi ṣẹ́yìn dá mi ẹ fi ṣẹ́yìn fún mi èmi máa dúró tì o yóò sì dúró tì amúṣẹ́lé ara wọn lọ́wọ́ pẹ̀ àníṣẹ́
tí wọ́n bá tiẹ̀ lọ wọ́n kàn pé kọ́tà rẹ kú nìkan mo ní kí Ọlọ́run gbà ọ́ ni ọ̀pọ̀lọpọ̀ tó pé ọ̀tá rẹ kú ọ̀tọ̀ ẹ lè kú ẹlẹ́mìí tó ń kú ẹ̀bá arákùnrin kan ló sọ fún mi pé màmá nǹkan fẹ́ kú ńjọ́ kan àmọ́ yẹn pé o wá sún mọ́ òun ó ní kó ń lanu kò yẹ pé wọ́n ní òun ló fẹ́ ara rẹ̀ sọ fún mi báyìí o pé màmá yẹn fẹ́ kú ó ní màmá yẹn fẹ́ pọ̀ nǹkan sóun lẹ́nu ni ṣé màmá yẹn náà ṣe fún pé nǹkan fẹ́ lọ ni ó fẹ́ gbé nǹkan lẹ̀ nù ṣe bó ṣe ti wọ́n sọ pé màmá yẹn lọ ta ẹnìkan wọ́n ní Ọlọ́run ti wógi mọ́ ṣùgbọ́n nǹkan tó fẹ́ gbé lẹ̀ nǹkan àní kọ́ Ọlọ́run gbà ọ́ ni tọ́lọ́run bá gbọ́ Olúwa gbà mí tọ́lọ́run bá gbẹ̀ á gbẹ̀ yányán ni ẹni tí ó kù ṣùgbọ́n ogun yẹn yóò ṣẹ kò sí ogun tí Ọlọ́run bá gbọ́ kò sẹ́ni tó máa dá ọ padà sínú ẹ̀ mi ò rí ogun náà tọ́lọ́run bá fi lè gbà ọ́ lọ́wọ́ ogun kò sí ọ̀tá náà tó máa dá ọ padà bẹ́ẹ̀ ọ̀tá ó ti bàjẹ́ ni ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ẹni tó bá bọ̀dé fáyé mi kígé la ó gbé o bàbá ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ẹni tó bá bọ̀dé fáyé mi kígé la ó gbé ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ẹni tó bá bọ̀dé fáyé mi kígé la ó gbé bàbá ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ ẹni tó bá bọ̀dé fáyé mi kígé la ó gbé ogun kan ò lé Olódùmarè mọ̀ ṣẹ ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ. Gbàgbọ́dé fáyé rẹ̀ kígé la ó gbé ogun kan ò lé kí Jésù mọ̀ ṣẹ. Ẹnìkan Olúwa ní tó fẹ́ pé kó fọkàn ara rẹ̀ balẹ̀ òun yóò ṣẹ́gun rẹ̀ fún ọ. Gbọ́ ẹni yẹn òun rò ó ibùdó tó ń rò ó kọkù ibi tó rò dé mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ rí yẹn ibi tó ń rò dé ò kọ kú pé ó ti sú ẹnìkan mò ń gbọ́ wí o bíbi tó ń rò dé ò tẹ̀ tún kọ kú níbi tó rò yìí gbogbo ẹ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ Olúwa yóò ṣẹ́gun náà fún ọ sùúrù ni o ní o Olúwa yóò ṣẹ́gun náà fún ọ Olúwa yóò ṣẹ́gun náà fún ọ yóò sì dohun ìgbàgbé ṣàmì dáadáa yóò dohun ìgbàgbé gbogbo ẹ̀mí kẹ́mi tí ń sọ̀rọ̀ òdì yẹn fún ọ ẹ̀mí náà kó pa lọ́lọ́ gbogbo agbára tí ń wí sínú etí rẹ lórúkọ Jésù èyí tó mú ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù Olúwa bá wí lónìí o ò ní kú ṣáájú orí rẹ o ò ní sọnù bẹ́ẹ̀ ni ó sì rí ẹ pé orúkọ Jésù dáadáa Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ iṣẹ́ tá a ṣe lórí ayé mi èyí tí ò jẹ́ rán mọ́ iṣẹ́ tí ọ̀tá ṣe ohun tí wọ́n jó papọ̀ ohun tí mò ń sọ fún wa nìyẹn ohun tí ọ̀tá jó papọ̀ ayé mọ bá ṣe ń jó nǹkan ẹ̀ńtàn fáró orí rẹ̀ lọ ẹ̀ńtàn jínú orí etí rẹ̀ lọ ẹ̀ńtàn jí pátá rẹ̀ lọ wọn kúkú ń jí ẹ̀ńtàn jí aṣọ rẹ̀ lọ ẹ̀ńtàn mú tó wẹ́ẹ̀lì rẹ̀ lọ gbogbo ohun táyé lò tàbí ṣiṣẹ́ ibi ẹ̀ńtàn pé ibi ọmọ rẹ̀ lọ́ mú lọ lórúkọ Jésù ẹ̀ńtàn gbọ́wọ́lé nígbà tó kéré ẹ̀ńtọ́ gbomi ìwẹ̀ lọ láyé ẹ̀ háì masáìdà gbogbo iṣẹ́ òkùnkùn tá a ṣe pápátá ẹ̀ńtọ́ tẹ nǹkan mọ́lẹ̀ nígbà tó wọlé ọkọ ẹnìkan mò ń bá wí o ó yá ẹ̀ńtọ́ tẹ nǹkan mọ́lẹ̀ nígbà tó wọlé ọkọ ó masáìdà káàlì pàwọ́rì sídà kàtàlíà wàhálì káàlì pàwọ́rì sáìdà ìjọ kẹlẹ̀ mò ń wọlé oríṣiríṣi lórí Facebook yìí ó jẹ́ kó ẹnìkan ìmọ̀ bí orí ó fọwọ́ pa kò níkùn ó ń fọwọ́ pa kò níkùn kí ni ń fọwọ́ pa fún ìyẹn náà tí ó bàjẹ́ pé nǹkan ti wọlé sí lára nu ẹ porúkọ Jésù Olúwa bàjẹ́
gbogbo iṣẹ́ tá a ṣe lórí ọ̀rọ̀ mi èyí tó jẹ́ rọ́kọ̀, èyí tá a ṣe lórí ayé mi èyí tó jẹ́ kí ìwé ìgbélú mi bọ́ sí kíákíá, ohun tá a ṣe lórí ayé mi èyí tó jẹ́ kí iṣẹ́ mi dàgbà, ohun tá a ṣe lórí ayé mi, iṣẹ́ tá a ṣe lórí ọ̀rọ̀ mi ní orúkọ èyí tó mú gbogbo lé, èyí tó fẹ́ kó ń rí rọrùn fún ọ, ohun tá a ṣe nínú ayé àrà ọ̀rọ̀ mi èyí tó fẹ́ kó gbádùn ọmọ rẹ, èyí tó fẹ́ kó jẹun ọmọ, èyí tó fẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀ lórí ọmọ, ohun tá a ṣe lórí ayé rẹ èyí tó fẹ́ kó gbádùn àgọ́ ara rẹ ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn yìí lórí ayé mi Olódùà bàjẹ́. O ṣáà ní ìdí ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. O ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn Olúwa bàjẹ́, iṣẹ́ ọ̀tá Olúwa sọ́dòfo, iṣẹ́ òkùnkùn Olúwa sọ́dòfo, iṣẹ́ ọ̀tá Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nú agbára Ọlọ́run mo sọ ní àárọ̀ yìí, gbogbo iṣẹ́kíṣẹ́ tí ọ̀tá bá ṣe lórí ayé rẹ, iṣẹ́ tó di ayé rẹ mọ́lẹ̀ tó sọ sínú gálò, mo ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ tó ọ̀tá ṣe lórí ayé rẹ tó tì ọ́ mọ́lé, tó tì ọ́ sínú yàrá, iṣẹ́ tí ọ̀tá tó fi tì ọ́ mọ́ sínú yàrá, iṣẹ́ tí ọ̀tá ṣe tó fi tì ọ́ mọ́nú yàrá, ní orúkọ Jésù iṣẹ́ náà kó bàjẹ́ ní orúkọ Jésù. Mikalia ó fatúri katalia bò, gbogbo iṣẹ́ tá a fi ti ayé rẹ mọ́ sínú yàrá kí olóore má rí ọ kó o má rí olóore, gbogbo iṣẹ́ òkùnkùn yìí rí kàfáàlì kó fàlú sètìrìà o láàárọ̀ Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ tó mú ayé rẹ fà, èyí tí ò jẹ́ kó oríire mú kíáká, èyí tó jẹ́ pé tí gbogbo èèyàn bá sáré ìwọ ló máa ń gbẹ̀yìn, ai masaida ní orúkọ Jésù iṣẹ́ yìí kó bàjẹ́. K'Olúwa kó yanjú ọ̀rọ̀ ayé rẹ láàárọ̀ yìí, k'Olúwa kó yanjú ọ̀rọ̀ iṣẹ́ rẹ láàárọ̀ yìí. O tó ń bá wájú Olúwa kó níyanjú, ohun tó bá wá níwájú Olúwa láàárọ̀ yìí kó níyanjú, torí pé o tọ̀ Ọlọ́run wá, torí pé o wojú Ọlọ́run fún àánú ńlá ni, torí pé o kanlẹ̀kùn náà, ó ní ẹni tí ń béèrè ní rí gbà ní orúkọ Jésù. Mo lóhun tó bá síwájú Olúwa lórúkọ Jésù kó níyanjú, ohun tó kanlẹ̀kùn rẹ̀ ilẹ̀kùn rẹ̀ kó ṣí, ohun tó béèrè kó rí, ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ó yá torí pé o gbẹ́kẹ̀lé Olúwa, torí Olúwa fún ìyanu ayé rẹ, ìwọ ilẹ̀kùn yìí ṣí, ìwọ ilẹ̀kùn ọ̀nà àbáyọ ṣí, ilẹ̀kùn rẹ kó ṣí, k'Olúwa kó kọ́ ọmọ ṣe, k'Olúwa kó bọ́ rìnrìn àjò ayé rẹ níbi tó ti sú ọ yẹn, níbi tó ti rẹ̀ ọ yẹn, níbi tó mọ bí tó ṣe bá mọ́, ò mọ bó ṣe bá já, ní orúkọ Jésù k'Olúwa kó gbèjà rẹ, k'Olúwa kó dá sí fún ọ, ò ní jìyà gbé ní orúkọ Jésù, tí ẹ ò ní gbé, ó láyọ̀ lórí ìdààmú yìí, ó ní ìṣẹ́gun. Masaida káyà, ìrìn àjò tó rìn táyé mú ọ rìn yìí ní orúkọ Jésù yóò bọ̀ síre mọ́ ọ lọ́wọ́. Ṣàmì dáadáa, óyá. Mo ní ìrìn àjò tí ayé mú ọ rìn yìí, ẹ̀mẹ́pọ̀ ń fi àjẹ́ ọ́, mẹ́pọ̀ ń dààmú rẹ ní orúkọ Jésù, mo ní yóò já sí bèrè mọ́ ọ lọ́wọ́. Ó ní jìyà ìgbé ní orúkọ Jésù, ọ̀tá ò ní gàn ọ́, wọ́n ní yọ̀ ọ́, wọ́n ní láyọ̀ lórí rẹ, wọ́n ló láyọ̀ lórí ogun náà. Ó borí o. Olúwa yóò fún ọ ní ìtàn tuntun pa ní orúkọ Jésù. Ó pàtàn ìṣẹ́gun, ó pàtàn ìṣelógo, ó pàtàn ìdáláre ní orúkọ Jésù. Ó rí tiẹ̀ wí, ó rí tiẹ̀ sọ, ọ̀nà àbáyọ rẹ̀ ńlá. Ó yá ọba tí ń gbórí ẹni sókè, mo ní kó gbórí rẹ sókè. Ọba tí ń bá ayé ẹni pàdé, mo ní kó bọ́ ọ pàdé. Ọba tí ń fún ayé ẹni ṣe, mo ní kó fún ọ ṣe. Ó yá lọ gbárí ayé rẹ, ó yá lọ gbárọ ayọ̀ rẹ, mo ní kó ṣe fún ọ ní ọdún yìí ní orúkọ Jésù. Ìbànújẹ́ rẹ kó dayọ̀, ò ní sọkún mọ́, ò ní dààmú mọ́. Ọjọ́ lọ bàbá, Olúwa rántí wọn. Ọjọ́ lọ bàbá, ìyanu ńlá kó ṣẹlẹ̀. Mo ní kó Olúwa kó rántí rẹ, mo ní kó rántí rẹ, kó ṣe ọ lógo, kó Olúwa kó rántí rẹ, kó dá ọ láre. Mo ní kó Olúwa kó rántí rẹ, kó ṣàánú fún ọ. Ilẹ̀kùn kó kàn láàárọ̀ yìí, mo ní kó ṣí sílẹ̀. Mo ní ilẹ̀kùn tó kàn ní àárọ̀ yìí, mo ní kó ṣí sílẹ̀. Olóore kó pàdé ọ, olóore ayé rẹ kó pàdé ẹ, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Kó rí bẹ́ẹ̀ fún ọ bó ti béèrè. Mo ní kó rí bẹ́ẹ̀ bó ti béèrè. Mo ní kó rí bẹ́ẹ̀ bó ti béèrè. Adilọ́wọ́ ṣègbé, Olúwa tẹrí wọn bá fún ọ. Rí bàkà fáyà,
Soria katili boko fire ba. Matoria kafalia bo. Rikataga bakaba. Ẹnikẹ́ni tá bá rán sí ọ. Ẹnikẹ́ni tá ní táyé rán sí ọ. Ní orúkọ Jésù. Mo ní kó bá Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lọ gbárí ayé rẹ. Lọ ṣe rere. Yóò dára fún ọ. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ọ̀rẹ́ dayọ̀. Ní orúkọ Jésù ò sọkún mọ́. Ó yá ọ̀rọ̀ rẹ dayọ̀. K'Olúwa kó ṣe ọ́ lógo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo sọ mo ní mi nígbà alákòókò. By God's grace. Ọlọ́run á ràn wá lọ́wọ́. And the prayer continue this morning. I said earlier on that you just give me a few more time. We'll be back fully to the prayer, but by God's grace, let's see how it goes. Just bear with me a little time. By God's grace. So there will be prayer this morning. There will be prayer this morning on Tuesday. Okay, Tuesday there will be prayer. In the Yoruba section again, I think Tuesday evening by God's grace. So, but just bear with me a little bit, So, I'll be back fully by God's grace. And also, I appreciate you. I've said it earlier on those that called during the time that are not here. So, I appreciate everyone. God bless you. Mo gbàdúrà lórúkọ Jésù k'Olúwa kó yà mí ẹ̀sìn mọ́. Lórúkọ Jésù k'Olúwa kó ṣe ọ́ lójú ẹ̀mí. Mo ní kó lálàá ayọ̀. Mo ní kó Olúwa kó ṣe ẹ́ lójú ẹ̀mí níbi tó ń lọ láàárọ̀ yìí. Kó Olúwa lọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dì ọ́, ṣàmì dáadáa ẹnìkan. Níbi tó ń lọ láàárọ̀ yìí, k'Ọlọ́run lọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dì ọ́. Níbi tó ń lọ láàárọ̀ yìí, kó Olúwa tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dì ọ́. Ohun tó ń retí mo ní kó rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Hallelujah. So thank you. God bless you. See you in the morning by God's grace. God bless you. Bye-bye. And make sure you share it. God bless you. Bye-bye.